أشرف الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، عباد الله، لن تعدوا فلوا باوا تاسوا لكم كياتي وكانوا واقبا فا الإمام ابن القيم الجوزي تلميذ شيخ الإسلام أحمد ابن تيمية رحمه الله. الإمام ابن القيم أفاقبا أما كيوا فاقبا أما كيوا ابن تيمية وكقولت إسلكا ninu meji ototo ninu awon tira awon dhakara alqissata fi kitabihi miftahi dari saada wa manshuri wilayati alilmi wal irada wa dhakaraha fi kitabihi almusamma bi shifai alalil مسائل القضاء والقدر والحكمة والتعليم. كن واري بيجي نو تيرا ميجي كي كريكاني. قال ابن القيم ذكر لي بعض العارفين وننو تي مقبل نو انكان ẹni táwọn sì mọ̀ pé ẹni tí ẹ parọ́ ni. ó lóun rí namlatan awúrègbè wa náà la mọ awúrègbè èyí tí mọ pé sùúrù sẹnu ọ̀nà ìwò ni ẹlòmí àjò ṣúgà sí ẹlòmí àdá gaàrí sí wọn awúrègbè. ó lóun rí awúrègbè kánjọ́ kan wọ́n ń dìrọ̀ mọ́ nǹkan kan tó lágbára jùlọ kó làwúrèbè mọ́ kódà bí yẹn bá ju a cube of sugar kalẹ̀ fún àwúrèbè kò lè dàgbé yọ yà mọ́ pẹ̀lẹ́gbẹ̀ báyìí wọ́n bá jẹ bí ẹlẹ́gbẹ̀ báyìí yọ pẹ̀lẹ́gbẹ̀ báyìí. ó lóun wá observe pé àwúrèbè yìí ń struggle láti move ní ti ń bẹ̀ ń lẹ̀lẹ̀ yìí òun nìkan ò lè dàgbé. قال فإذا بها تذهب إلى مجموع من النمل أباكم ما قال أبا وان يوكو ربيتي وقوسي وان كان لهم ريتلي أسا وان يوكو نمبنتو سنبي كان تون وغي وان بارا تون وغي وان ريكي بوكو وان سي وان بو تنتو ما قوسو فون وان بي بو يون جن لكان أبين كاكتا وان نيدي إمبنبن وان مكبارا تمين arákùnrin yìí níbo ti wá observe níbi tí wọ́n ti ń bọ̀ ojú àwúrèbè ò lè tó ibi tí wọ́n ń lọ òun sì ń rí wọn. ọ̀la farofa àtùwò wọn bá mú nǹkan náà kó mbẹ mo fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ kì í ṣe àlọ́ ní pa o lọ́jẹ́ ń dáàbọ̀ tíra ńláńlá méjì miftahu daru saada wa manshuru wilayati alilmi wal irada tirẹ̀ lẹ́ẹ̀kejì shifau alalil fi masaili alqada'i wal qadari wal hikmati wal ta'lim kilahuma libn alqayyim aljawzi rahimahullah. oni mo ba mu ko mbẹ ngba awure be de pẹlu awọn jama rẹ wọn ba n kpori ebo ni nkankan bẹ nbi ni wọn kpori wọn ori nkankan ma wọn ba tuka
padà lọ olóhùn orí tí wọn tún rìn padà báwo lè bẹẹ ti máa rìn tẹlẹra wọn wọn tún wọ lọ bẹẹ lọbi tó ti lọ pé wọn wá àmóhun aláwòrán ìbẹ kan yìí ọwọ adúó lẹyìn àwòrán ìbẹ àkọkọ yìí òun rí i pé ó dúó lẹyìn tí ń ṣe mọ gbà mo sì rí kíní yìí ó nígbà tóun rí i pé ọpẹ ọsẹ gbígbà tóun náà fẹ máa lọ òun bá tún du kíní náà padà sáyé rẹ ọlọrun sì tún kọ àwòrán ìbẹ yìí ó wẹyìn ọba tún rí akíní yìí bẹ́ẹ̀ ọba tún sáré yá ìparọ́ yìí ń bẹ́ẹ̀ lóòótọ́ ọba sáré ọlọ́ọ̀bá àwọn àwòrán ìbẹ ẹgbẹ́ rẹ̀ wọ́n bá tún dà wá arákùnrin yìí ní bóun ti rí tí wọ́n ń dàbọ̀ òun bá tún ṣe kíni kọ́lá farofa àtù mo tún gbé kíní náà kú mẹ́ nígbà wọn ó tún dé ebo ní kíní bẹ́ẹ̀ ibo ti parọ́ fún wa láyé lẹ́ẹ̀kan náà wọn ò parọ́ bẹ́ẹ̀ wọ́n bá tún bínú lọ ní kúkúrú ó ní òrì ẹ̀mẹ́ta báyìí ni wọ́n ń wá tí wọ́n ń fẹ́ mú ntí ẹnìkan nu wọ́n sọ pé bẹ́ẹ̀ tí wọ́n bá a mọ́ òun lòún sì ń ṣiṣẹ́ náà kò lòún mú kó ọ̀tọ́ ni tọ́jú ọ̀hún lójú ni kéńgbà tó di ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n dàdé tí wọ́n bá kíní yìí níbẹ̀ mọ́ حاملتها عليها النمل كلها فقطعتها قطعة قطعة ولهم باري بيقول بوا وعوري بيوكو ما بعد دعوة بوا وعوري بيوكا ما سيبا ولا ما جاء ما بيبوتي ما هنا ما كن يلي يلي بي بيني تين بينو بوسين بارو بوسين زيني بوسين بارو قال ابن القيم رحمه الله ابن القيم نبات منا غون تاني وي فحكيتها لشيخنا متوا لو وي فا فاوا نالا فاوا ابن القيم باني افاوا افا ليبو اما باني افاوا وصا فا مي تي ري فاس ابي ابن تيميه شيخ الاسلام عليه ما رحمه الله قال فحكيتها الحكايه لشيخنا قال فقال الشيخ سبحان الله علم هذه النمل قبح الكذب او فطر هذه النمل على هذه النمل على قبح الكذب ابن تيميه يعني من مولون توتو فون اولون ابا توفي اترى في مما وري بيبي ارودا ọlọ́run ọba tí ó kọ́ àwúrẹ́ ìbẹ́ táwúrẹ́ ìbẹ́ fi lè bínú lórí pé òun sì ń parọ́ òun sì ń parọ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi mùsùlùmí àwúrẹ́ ìbẹ́ nu bá bó ti rí yìí bíbélì tẹ́mi àti wí yìí ọlọ́run ọba dá a má àwúrẹ́ ìbẹ́ kọ́ mọ̀ pé rọ̀ da bẹ́ẹ̀ náà lọ́lọ́run dá a má gbogbo ọmọ anábì ádámà abẹ́ni tí ṣètò ni bá yí nẹ́tsọ̀ ti ẹ̀ padà òun lọ́jọ́ jẹ́ pé àwọn àlùfáà ní mínísítà bìtì lẹ́tì lẹ́mtẹ̀tẹ̀ rẹ́yọr kọ́tù fi rọ́sá ilé kúlẹ̀ ha gbogbo sẹ́tọ́lọ́hún ti rán sáyé látijọ́ tí ń ti rán débi ọparí dé inú àwọn nǹkan kan tí è chẹ́ǹgì bá nẹ́bì kan gbá lọ bá nẹ́bì kan bá dé òun ni kúbùhì kẹ́síbi wọ́n ṣùṣùn sí i gbogbo àwọn anábì ọlọ́run ni wọ́n píríìtì pé òdodo lèèyàn máa sọ àìparọ́ ọ̀yàtọ̀ rí látijọ́ ọlọ́run ti dá ilé ayé gbogbo sẹ́tọ́ ọlọ́run ránṣáyé ẹ lè máa gbọ́ pé sẹ̀ríà kan ànábì kan gbà ànábì kan dé ó tún yí padà irọ́ ọ̀dà ò yí padà rí òdodo ni kéèyàn máa sọ lọ́dà ò yí padà rí kọ̀wá ma lára èèyàn gbọ́dọ̀ dára àwọn dára kíni àwọn àwúrẹ́ mi òun lọ́jọ́ jẹ́ pé olúwa sọ̀rọ̀ onírọ̀ dáadáa nú alukurani ọ gbọ́ bó ti wí ni wailun likulli afakin asim wailun ìyanu nani ń jẹ bẹ egbe ni ń jẹ bẹ ọmọ jẹ ti gbogbo òtúrọ tàbí èlùbọ afak ẹni tí ń túrọ tàbí èlùbọ
ìyẹn ni pé tí ọrọ ti di máa lé máa la. Wakọ́lá nabi yìí sọ̀lọ̀ lọ́hùn aláìhí wọ̀sọ̀lọ̀ anábùwà Muhammad náà dákẹ́. Anábì ni ayatul munafiki thalath. Bẹ́ẹ̀ bá fẹ́ mata ni munafiki inú ẹsẹ̀ tó burú jù lọ́dọ̀ ọlọ́run téèyàn lè sẹ ọlọ́run ni kò ya munafiki. Ọ gbọ́bọ́lọ́run ti ní ni innal munafiqina fi darkil asfali minan nar. Iná ní layers àwọn tí ó wà ní the lowest layer òun làwọn munafiki. Anábì wa níbo la ti dá munafiki mọ́ ìdá haddasa kadà. Wọ́n bá sọ̀rọ̀ ìrọ̀lẹ́ bá mẹ́. Wa ìdá wa àdá àkìláfà. Wọ́n bá sàdéhùn yọ yẹ ìrọ̀ náà ní bẹ́ẹ̀ díẹ̀. Wa ìdá túmínà xaal. Wọ́n bá ní ẹ fọkànbalẹ̀ ìntàn yìí ni. Kò sí fọkànbalẹ̀ sí yọ jàmbá yìí. Ìdá haddasa kadà. Àpẹẹrẹ munafiki ni wọ́n bá ti sọ̀rọ̀ gbà sáwọn alájì ni wọ́n fi fún yín ẹ̀rọ ra o. Njẹ́ èèyàn bá ti bọ́rọ̀ rẹ̀ débẹ̀ gbé ta lẹ ló wí kíní fún ṣé ìyá kíní ni ẹ má ti wí fẹ́ nìkan o. Ta lẹ ló sọ̀rọ̀ bọ́rọ̀dá kíní ẹ̀sà má ti ẹ má ti pẹ́ orí bẹ́ẹ̀ o. Ìrọ̀ ni njẹ́ bẹ́ẹ̀. Bó o là ń gbé ayé lónìí mùsùlùmí? Ìgbésí ayé rọ. Ọmọ kéwu ń parọ́ fàáfà ká bẹ̀rẹ̀ láti bẹ̀ẹ́ ni. Àáfà náà ń pa fọmọ kéwu. Ọ̀pọ̀lọpọ̀ àáfà lónìí làwọn ọmọ kéwu rẹ̀ mọ̀ pé báwọn bàbá bá wí báyìí wọ́n kàn fi wí bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀ lé. Ṣé ń tó jogún lọ́dọ̀ àwọn ànábì ọlọ́run? Ọ̀gá ń parọ́ fọmọṣẹ́. Ọmọṣẹ́ náà ń pa fọ́gà. Láwùjọ wa yìí ọmọ inú òṣìṣẹ́ tí ọkọ ìrọ mọ́ṣẹ́ nígbà tí ń kọ́ṣẹ́ lọ́wọ́ bẹ́yìn náà ń bẹ̀ wọ́n ṣẹ́ wọ́n kọ́ ọ̀pọ̀ mọ́ṣẹ́ ni. Ó ṣe wá dákọ iye tí wọ́n ń ta fún wọn ọ̀gbádùn ni ọ̀gánu o mọ́ṣẹ́ nu àdánwò ọ̀rọ̀ ẹ̀rín kọ́ ọ̀rọ̀ ẹkún ni. Àfẹ́ni ọlọ́run bá là bóyá ń ṣe súnà nábì ọlọ́run á ń fọ mọ́. Àmọ́ bẹ́ẹ̀ nìkan ọkọ̀ sí ọwọ́ nílẹ̀ Yorùbá tèmi mọ̀ yìí tí ọ̀kọ́rọ́ mọ́ kò sí. Ọ̀gá tó kọ náà kọ́rọ́ lọ́dọ̀ ọ̀gá tiẹ̀ náà. Òun náà paṣẹ ọlọ́run sí. Àìsẹ̀ yìí ọ̀rẹ́ di lọ́tùnla. Ọmọ pọ́sẹ̀ kan kò ní rẹ́dí. Wọ́n tún wá yún ni mi àbá yìí báwọn fún wọn wọn ní gbéṣẹ́ wá mọ́. Wọ́n á kọ́ ọmọ sẹ́ni irọ́ nílẹ̀ Yorùbá yìí. Ọkọ ń parọ́ fún ìyàwó. Ìyàwó ń parọ́ fọkọ. Bàbá ń parọ́ fọmọ ẹ̀. Ọmọ náà ń pa fún bàbá. Wọ́n ní amówó báyìí wá léwé. Wọ́n láwọn ti pọ́tà lọ́la ẹnìkan ò ti pọ́tà o. Wọ́n fẹ́ gbowó lọ́wọ́ bàbá rẹ̀ ti pa ni o. Ìgbésí ayé tẹ́ni kọ̀ọ̀kan kò ti ń gbénu. Ó cut across. Láti ẹ̀ wá sọ àwọn olóṣèlú. Hadith wàhálà haraj bí àṣà alárúbáwá. Ìrọ́ nípìnlẹ̀ òṣèlú Nàìjíríà. Táwa náà mà bẹ́ẹ̀ táwọn náà mà. Mo ti rọ́ olóṣèlú kan tẹ́rọ ọlọ́run bá wàláì tó pè mí tó sọ fún mi pé prof dákun máa bá ń bẹ lọ́hùn òun ọ̀fẹ́ kú sórí òṣèlú. Mo ní kí ló dé ọlọ́run ò rò pé wọ́n ra lè jẹun náà wọ̀ bó ń bá kú báyìí. Kí ló dé ìrọ́ náà dá táwọn náà sì mà. Àwúrẹ́ bẹnu o. Ọmọ èèyàn tí ń pẹrẹ lọ́mọlẹ́yìn ànábì nù sọ̀lọ́lọ́hùn àlẹ́yìn ọ̀sán. Ẹlágun ẹjẹ́ àtàkpáradà jẹ̀mọ́. Irọ́ pípa èyí tá a sọ di kò sí mọ́ ní láwùjọ wa lónìí. Láti ju aláyé ti dáyé láti jọ ọlọ́run ti ràn wọ́n ànábì ọlọ́run irọ́ ọ̀dà lọ́lọ́run fi ràn wọ́n. Òdodo ni ẹ máa sọ lọ́lọ́run fi ràn wọ́n. Ibn Taymiyyah tó ní ọlọ́run dá àwúrẹ́ bẹ má kọ́ mọ̀ pé irọ́ ọ̀dà tí wọ́n fi ń dawọ́ bo ẹni ọ́ parọ́ gá ó sì ń parọ́. Bó làwa ń ṣe lónìí ẹni ọ́ parọ́ ń gan là ń hélì gá wọ́n mọ̀ ń pa kínní yẹn gan tí wọ́n bá gbé kalẹ̀ báyìí
kini je 419 iro kini je jibiti iro kini je corruption iro gbogbo aburu tin se wa Nigeria yi iro ni Genesis yi gbogbo nti o saburu o ti ro pe bi a ba mu mi mo mo nti n nti o gbo laya tin bi saburu tin se na ki wa ni ma fa keyan ya okuro baba ti mo pe roda iroda o awala bara wa nbi abara wa yi o ka si fora wa ma oloselu kan mo loronu emi o ma n to ro debe de wi fun mi pe in saba un be lohun ohun to ku ohun ko nje o wallahi alazim in ma n to ro debe ohun gan fun re lo wi fun mi won a ni kilode ah ohun ro pe ohun le wa ba ku lori nta won se e wa so lo se lu nikan afa n paro se fomo ke in komo ke wure nro laje wa wi te yin onise owo eyin ti en komo se ni eyin ko iro mo se ni afe ni olodun ba fe lanu yin to wa rin na sunna la ma ri ato pa se brother kini tin se tailor ni e lo ba iya so yin na ni o iye to ba ku yo da pada fun yin ko ni paro and say well da bayi ni won won kin bayi la nri oga le we n paro fun student ji be ni eyin student ji na n ko iro po kini ma fa iro fo ma nabi adama awon ni mimo won ba wa sayewo e won si salaye fun wa ko ba sanfani fun wa won la kokko n ti faro ni delusion to ma nabi adam ni itan re ni o believe pe bo won ba paro yore to won o ni te won lo ogba kadaro olohun bo olohun to ni o ma paro koni fi koni wa ge koni gbegi dina ko da fun owo ba nso dodo trust your olohun debe akoko nti fa iro oni ke yan kokko lose confidence in his God, in his creator nuno olohun to da ko wa wo pe ah mi ba do di ototo mi ba do di oton le yi oro te nso to gbolobo nso jade lo ah mi o ba fi rokun se awon yi in irokun albariko ko me akoko etan to ma nabi adam tan re tin vin ya okuro ohun ni in believe erroneously wi pa bi ko won paro lohun iro na lo oluwo bo isi so ba ka oni pe o ma paro ko wa tile kun ori re nitori pe o so dodo kadara ti eni oya ti de wa min asbabi wa dawa'il kadhib elomi ko si n to so do n roju pe o sa fe ka awon eyan gbadun oro to n so bi o ba wa so to n le ma ti e pa awon eyan lerin ti e dun won nu yo duro ma koda n bi wa si gbogbo àfa ti n fi rọ́ṣẹ́ wá sí iṣẹ́ ọlọ́run kan jẹ́ o iṣẹ́ ìsunú o gbogbo ọ̀tàn tó rí ń bì kan tó ń pa gbogbo ẹni anabi sallallahu alayhi wa sallam anabi ni wailun lirrajuli yuhaddithu an-nasa liyudhika egbe ko tún máa gbọ́kùnrin kan ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ìwà ń lọ́rọ́ ma kó lè ba pa wọ́n lẹ́rìn ọmọ mùsùlùmí ti ń ya skit maker lọ́rọ̀ ọ̀nù pé wàdà o èrò yìí sọ̀nù ń jẹ o fún mùsùlùmí ẹ̀rí nínú àwọn ẹ̀ǹtí ń fa kéèyàn ó di òpùrọ́ òtúrọ́ tàbí èlùbọ́ òun ni pé ẹlòmíì látàrí pé ọba àdàgbà láti kéke kásá parọ́ kásá wi kásá lọ kọ̀ wá gbádùn máa fi kọ́ parọ́ mo ti ní encounter pẹ̀lú àwọn nǹkan míì tẹ́mi máa wò pé dákun kí ló push rẹ tó irọ́ nísìsiyìí kò sí ẹrù kan tí ń bọ̀ ọ̀rọ̀ pé bọ̀ bá parọ́ yìí yàkún ọ̀jọ́ àmọ́ ti dẹ̀wù wàláyò ti dẹ̀wù fẹ́lómi offended difficult kọ́dà láti sọ bọ́rọ̀ ti rí ìwọ náà ronú pìwàdà bẹ́ẹ̀ yẹn bá ń pẹ́ níbi irọ́ ìtì padà já sínú o
e ma wo emi ma wo ngba mi belomi ba wi nkan temi si mo pe ro ni npa ba wa biga dakun kini necessity ati wi to wi bo wi ko change nkankan o ti mara ododo ota abi ko paro erinu awon okun faro التحديث بكل ما يسمع الإنسان. قال النبي صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. أنا بننتي تولي صويا دوكورا أون لا فينتي أوكبونيو نيوي بروباتي أوكبونيو. إيزي بوكبونتي أوكبونا لي أما زيكيني أما وي. تولي أنت أوكبوي omo ni nila kai pe kaiye wo ewo ni won fi kun ewo ni oye ka wo wi jade so sa ti gbo ko de lomi bi o nroyin ni o lo fe ma se breaking news lori WhatsApp odo re won ti ko gbo rumor ti gbo ayo pada wa gba iro mo ni kini yi gbogbo owo to gbo pe jansele nbi kan to lo ge photo Uganda to ni won ti n pa yan lowo n Kano o pade pelu Olorun to re lomi o mo yun si nkan kan nisin wọ́n ní àá kankan sẹlẹ̀ yọ wàá wá fọ́tò kan tó jọ bí wọ́n ti ń suná bí wọ́n ti gba ẹwọ́ n ti ń sẹlẹ̀ ní ìbàdàn nísìnyí ẹ o inú rẹ̀ ó sì tún máa dùn pé òun lòún kọ́ bírèkì ẹ̀ já nàmọ́ ló ń bírèkì o nínú tí máa fa irọ́ òun ni kéèyàn ó kúndùn pé everything gbogbo nta bá gbọ́ àfi kásáre sọ máa ní sùúrù máa yí ọ̀rọ̀ wò ọ tiẹ̀ tó láyé tá a wà yìí wọ́n lè gé eré ẹnìkan wọ́n gbé sọ́run ẹlòmíín pẹ̀lú fọ́tò lónìí tá à ń lò yìí o bẹ́ẹ̀ rí eré rẹ̀ wọ́n sọ̀kalẹ̀ yìí o wọ́n gbé sọ́run ẹnìkan kò sí ní tí wọn ò lè fi kámẹ́rà náwó mọ́ lónìí wọ́n náà rọra kì í ṣe gbogbo nǹkan bá ti wá pósì sí ọ lọ́mọ fọ́wọ́dù lọ́mọ fọ́wọ́dù fífọ́wọ́dù lásán ni ìwọ náà jìyà o it's not an excuse for you èmi kọ́ ni mo initiate èmi kàn fọ́wọ́dù ẹ̀ ni ànábì ni káfà bil mar'i kadhiban an yuḥaddith bi kulli ma sami o tó ń tí sọ ọ̀yàn dùn ún rọ pé pé gbogbo ń tọ́ bá gbọ́ náà ni ó wù àkúlù máa tẹ̀sùmáyún wa astaghfiru allah li wa lakum wa lisa'iri muslimin astaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد يا رسولون حديثنا اليوم خطبتنا اليوم عن قبح الكذب وهو من الثوابت في الشرائع كلها ẹ̀rín tá ń bára wa sọ lónìí òun ni pé irọ́ ọ̀dà o kí wọ́n má yàn pó kùrọ̀ ni aburú ni o olúwa ọ̀fẹ́ o bó sì ti rínu láti jẹ́ ọlọ́run ti dáyé ìtọ́sọ̀wọ́dọ̀ kùrọ̀ ọ̀hún ṣètọ́nì ló yí nature rẹ padà kí wọ́n náà wá bẹ lọ́hún pẹ̀lú orun tó ń gbọ́ yìí kọ́lọ́hún ọ̀là ń bi rọ́ òun ló jẹ́ ń sọ fún ọ díẹ̀ nínú àwọn tí máa fa irọ́ bóyá o lè jìnà sí wọn àti kọ́rọ̀ pọ̀ àti kásá fẹ́ pa àwọn èèyàn lẹ́rìn àti kásá pé kí wọ́n pa wà la kọ́ wí àbí kọ́ máa ro èrò bú sọ́lọ́run rẹ pé bẹ́ẹ̀ yàn ọba parọ́ kò ní là àbí kẹ́yàn parọ́ kò rí bẹ́ẹ̀ o tọ́ kí wá làwọn ewu àwọn aburú bàbá mà torí àmọ́ ọ̀ràn tá ń dá madoro kẹ́dìbí alẹ́lifáridì wọ́n mùsítàmà kí ni díẹ̀ nu aburú tí rọ́ máa bí fún individual àbí fún society ọ̀pọ̀ ẹ̀ra kọ̀kọ́ rẹ̀ ni pé alikẹ́dìbò ra'sù kúlè xọ̀pìà gbogbo aburú láyé gbogbo aburú tẹ bá wádìí rẹ̀ lọ tẹ wádìí ẹ̀ bọ̀ ọ gbọ́dọ̀ ní an element of ìrọ́nù àtòlè àti jàǹbá àti kọ́dẹ̀ ni ọ pààyàn òun náà ó rò pé bí wọ́n bá gbá òun mú òun ó ti nu ọbẹ̀ nu òun ó ní wọn mọ́ kò sí aburú kan láyé tí ò ní ẹlímẹ́ǹtì rọnu onígbẹ́ dákun gbogbo ń tà ń pariwo nàìjíríà yìí ìlú le kò sówó ìtagbẹ kí lọ́jọ́ gbẹ
ironi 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 a npo ni iyefun la ma la Nigeria ni won fun wa je la wa na npa sisi won abi ka jina siro baba fe la nbi aburu as an individual ni abi country ni abi society ni tori pe al kadhibu ra'su kulli khati'a erinu aburu ti ro ma fa pataki julo fun enikokan oni pe fukdanul karama iro ma ja karama ya ijoma lu abi yan ije yan pataki yan nju awon eyan ba ti mo lokuro bi an ba kan ri o ti won pon loju re won beru re ni o abi won fe gba nkan lowo e bo ba ti lo tan na ga eh ogun da wi un e sa pe gbo o e sa a ko da won mo royin muslimi ba won kan ri eyan lo si ri be loni to se pe ni koda awon omo re awon omo re mo ti re ni to so fun mi ri pe e mo gbon ti dadi wi o dadi n paro ni awon omo gan mo baba won pe ba le jo ba de mi ba n fonu bi ba n wi kini n paro ni kini karama kini yi ki la pele to ku fo omo lo abi mo yan ba ma yan lo ku ro nle ti won ma lo ku ro nta oga wa umar ibn al-khattab radiyallahu anhu ninu awon adu lu oro re to so kale قال عمر رضي الله عنه لأن يضعني الصدق وقل ما يضع أحب إلي من أن يرفعني الكذب وقل ما يرفع عمر ني قد كن واسو دودو قرى من لي كيسي سابارة ين لي عمر نا لو بيو أني كاتي وا أزوم بمسو دودو ينو وا رمين لي والله يو ميجو كن باروكو بميغالو ndin jomi ya omadu abi muslimi gidinu kilo lo fake result si ko ba ri se kilo n pe yan ko wa bo se dawo si ko ba ra admission bi sa admission bu ise bu lori baba mara re ni muslimi umar ibn al-khattab ni kin so dodo afon wa ni ko saye wallahi o wu mi mo fere ju kin paro kin ro na lo torí gbogbo ọ̀nà téèyàn bá rí ń bi rọ yóò padà já sábàmọ bọ kábàámọ rẹ láyé ọkà lálùkìyàmọ ẹrí nú aburú rọ tá nàbí wa muhammad sallallahu alaihi wasallam kìlọ rẹ fún wa ànábi ní ìyáàkùn wọlkẹdẹ ọdọwọ yẹn parọ tì ànábi pè wá bẹẹ kàtìgóríkálẹ ìyáàkùn wọlkẹdẹ ẹyin àlè ń mọmí ẹ má jẹ wọn mọrọ mọyìn irọ ọdá fọmọ nìyẹn النبي ننتوري بكني فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار وما يزال الرجل يكذب ويتحرى الكذب حتى يكتب عند الله كذابا النبي نيجينا سيرو نتي توري بيكو سيبتي رو لي دي يالو إيسو يدي بوكيني وبنتا ياري كي تين سلون تين داليرو تين دونارو يروني بيلي anabi ti so kale pe bi ti ro ma fa yan lo ni ko ya poki wa in al fujura yahdi ila an nar poki si ni o won ni bi ti o li di re lo afi na o afi jahannama o lo won so wa nbe koda anabi ni elomi o ma paro yo ma paro yo ma paro hatta yuktaba inda allahi kadhaba titi to lohun o fi ni won o si record fun loki ale ara si pe lamayin o ma lamayin kadhab okuro ni ah olorun ma ja ni record bu lal kiyama eni o ba ba ti e debi ti won singu re out e ri lamoyin ni lu lamoyin ni masalasi bayi okuro ni lodo olorun anabi ni beyan o ba si ja won bi ro oro ri o debe yakzibu wa yataharra alkadhiba hatta yuktaba inda allahi kadhaba olorun ko ma sa so wa nbe ama won na gbare so re ọjà wọn bi rọ kò sanfani nbẹ ọjọ kò síjọ ọmọlúwa àbí nbẹ kò wúlò fún lù ú kò wúlò fáwùjọ àkàntara wa ni gbogbo yìí tá n bá kì í nísìn olè olè gba ni tẹlọ parọ aṣọ fún kápẹńtà kápẹńtà náà parọ ọṣọ fún tẹlọ ẹ
kapinta na gbe ata lo lo fun omo re elero na paro fun na ba ti n bale aye wa kinu arope agbon ni arope agbon ni afi ka yo iro kemi o le trust re ki wonu o le trust mi ga ba won laji ba ni won bo won bo na bi an ba ni funfun ni funfun na ni ibo amula to gbadun e si lo mo koda won te n wo pe won dagba soke civilized world won le ma lesson won ye paro bi ti wa yi ebo ye paro bi ti wa Nigeria iropo ati bi ti eyan te wo ga boya kankan lo ti e je opa elomi e ti e wa excuse ti fun o ti dasa ni in la won fi ri lu ti won to inu e ri lu ti won to to baba wa maburu ro okun kankan ta kilo fun ra wa o se ri keyan ya okuro keyan o si ya olododo ke saba fo mo yan lagba eyan ba dagba ni se ri bi ti nkan ti wo wa fun wa Nigeria on ni pe a train awon mo wa lori ododo lati le and again in ta won oyinbo ni ta wo ninu o le so fomo oyinbo lo verify ti mo fe wi o le so fomo oyinbo te jo wa nu le keni kan wa kan lekun ko wa so fun pe go and tell him that I'm not inside yo so fun ni pe why you are in o le so fomo igbo I'm repeating it ki won ma kan lekun ko wa nko lo so fun pe e lo so fun ni sin le omo ti o ba lohun olo awo tun kan ko ni pe o gbadun mo ni olo pe sin le aburu la ngbin la nkai lati keke la ti n fi ro kora wa iro keke wa di ro agba o wa ba wa de bi agbara wa de Nigeria yi ko si na ko so mi gbogbo iro ni nbe die enikan na ni won fo kan tan lo jamba amana wa lo paro fun wa gbogbo kotoko to ta nwi iro ni nbe nbe o olohun ke Nigeria o wallahi lazim olohun ke wa tori na edakun e ja gbianju baba fe wo ilu isan ko nbi arun ro on ka lu ko moju to me lati keke eyi to kere ju mo wi un an kan le kun re o ma lo wi fo mo abi lo wi fun ke mo sun se eni o sun ma so fun yan pe mo sun pe lo so fun pe daddy sun o na si lo wi in o ti gbin kale fun na bo na ba bi mo to na ma senu gbogbo awon kekeke ta kakun yen afi ka mura si o baba fe fo ilu yi mo ko nbi adawo baba fe fo ori ara wa na ka to di olohun o ko eni ko kan lale ara si pe kazab okuro nla mo yin eri nu awon ona ti afi n ku bara wa ta mo lati keke ọpọlọpọ ni o mu ọmọ rẹ lọ bi kan nisin kò sí ntọ kan ọmọ yìí òun àtàwọn kan ní ẹjọ ń fa nǹkan kan yóò ti wá tírèènì ọmọ kalẹ̀ gbé mi bá ti débẹ̀ tí n bá ti ń pe ẹ ń jọ ní ti àwọn kan wá bẹ́ẹ̀ ni dádì bẹ́ẹ̀ ni kọ́dà so kọ́dà bí ọmọ yìí kéèyàn ọmọ jẹ ọmọ ń pa pé kọ́ ọmọ parọ́ kọ́ ọmọ jẹ pàtàkì jùlọ ìjẹ́rìí ìjẹ́rìí lórí ọ̀rọ̀ ànábi sọlọ́lọ́hùn ọ̀sọ́lẹ̀m ànábi ní aláwọ̀ hadithukum bi akbaril kabair se kí n sọ fún yín àwọn ìyá ńlá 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 ẹsẹ̀ wọn ní kí ni ànábi ní àṣírùkù bíláà kéèyàn ọsẹbọ pẹ̀lú ọlọ́run ìyá ńlá ẹsẹ̀ ni ọkọ kọlùwàlédèyìn kéèyàn ọsẹ ìyá kọsẹ bàbá ìyá ńlá ẹsẹ̀ ni kọ́lá rọ́ọ̀wì ẹni ọgbà hadith yìí wá ní ànábi tẹ́lẹ̀ nígbà tí ń wí kíní àti kejì yìí wàkíánà mutaki an fajalas ànábi rọ́gbọ̀kú tẹ́lẹ̀ ni kó tó wá wí ẹlẹ́ẹ̀kẹta yìí ànábi wá jókòó ìyẹn ni pé èyí tí mo fẹ́ wí ala wa qawlu zur anabi ninu ya nla lese oni ke yan ma jeri ro nti o soju re gbogbo wo na to ro pe o fe ore re ni bo ba ti seju si o bayi pe e so pe bayi ni won ti maru sign la re ara won ona be ni koda njo ngan ago bayi ni won wa ko soju e o gbogbo nti n se yi un record bull on put forward fun ra re lal kiyama o ẹ sì má kó bá wọn ẹ má kó bá lu yìí má ẹ má kó bá wùjọ yìí má bẹ́yìn bá ti digi gbígbẹ tẹ rírọ́fọ̀ kó lára yín ẹ sànù lu yìí
esanu ori ara yin esanu awon omo yin e ma ja fi roko awon omo yin ma o to ge gbogbo ya tin taja loja omo re nwo oja to ra ni 10 naira ewo ni ja 20 naira mo fe ta ke se wonu sharia eni o ba pay sharia o pe ye kan ni o jere be ni o le jere 100% bo ba ti fi to pe oja re ni nti o se nbe to tanya ya iye ti mo fe ta ni ewo lo gba ode bi ya pe wallahi billahi summa billahi la ilaha illa huwa iye to ba wa kon iye to ba wa ni 15 kilo de omo re na sin be nbe ori we na lo fin se pe lo n se yo tun ni bara sama meje ile meje lori kini lori bo fe taja eni kun o tu lasi re iye to wo lo le taja re gbogbo awon nkan woyi lati sonu awon ethics yi lati sonu kini ni mo fi ni ko si course ba ti paro ngba mi tani o mu o si iye ti mo fe ta nkan mi gbogbo awon nkan woyi ama ohun ni o je ki awudo toro ni bi ro abi ko ngaluko pada iwo tojo awon ma ti e ko ngaluko na tojo ma ti e ma fi ro pa awon ma ma eyin oga ti omo nko se lodo yin eyin na e ma fi ro ko won ma alfa ma fi ro pa awon ma kewu re ma olose ilu eyin na e sanu ori ara yin o eyi ti e ma wa pe yin na e ro pe ara li janna wo yi ke soro awada ni ke yin o ma ko won ni ara li janna wo اقول ما تسمعون واستغفر الله لي ولكم ولسائر المسلمين اللهم انصر من نصر هذا الدين واخذل اللهم من خذل الاسلام والمسلمين اللهم اشف مرضانا ومرضى المسلمين واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانيه ولنبيك بالرساله وماتوا على ذلك اللهم انصر اخواننا المضطهدين في كل مكان اللهم انصر اخواننا في فلسطين وفي غزه خاصه اللهم انصرهم على اعدائهم اعداء الدين اللهم عليك باعداء الاسلام والمسلمين في كل مكان اللهم انا نعوذ بك من شرورهم ونجعلك في نحورهم اللهم اين في اعداء الاسلام والمسلمين عجائب قدرتك اللهم خذهم اخذ عزيز مقتدر انك على كل شيء قدير وصل اللهم وسلم وبارك على نبينا محمد وعلى اله وصحبه